Africa Content TV. Hello. Hello, Oya Mufo. Step back. Pati mna kinle. Ẹ̀dá gbogbo àti ìjòkó sáyé wa àti ìparí program. Wọ́n àti kọ́ mọ́ọ̀sì. Ẹja máa ní sùúrù. Ẹ kú lọ́jọ́. Mo bá kí náà ni. Ẹ kú àtijọ́. Àdẹ̀kú àtúnyẹ̀ aṣọ́pẹ́. Ẹ wo bí àwọn àgbò ni wọ́n kọ́. Ọlọ́run wà ń bẹ, Ọlọ́run wà ń bẹ. Ẹ̀yà kíákíá. Ọlọ́run wà ń bẹ.